àkó dédé àsìkò yìí o akí ogbọmọ Yorùbá ń tilé toko níbi yòówù láàyè yòówù tẹ́ bá wà ǹjẹ́ ẹ ti gbọ́ wípé ètò ìdìbò kan yóò tiẹ̀ wáyé nílùú Togo láàrin àwọn ọmọ Yorùbá láti yan àwọn tó yẹ sípò tí wọ́n tukọ̀ Yorùbá tí wọ́n sì mú Yorùbá lọ síwájú èyí tí àpapọ̀ rẹ̀ ń jẹ́ ìdìbò ìṣọ̀kan Yorùbá ṣùgbọ́n èyí tí ó wá jẹ́ ńlógún lórí ètò yìí tá a fẹ́ sọ ń parẹ́ ní ti àṣà àti ìṣàkóso àwọn ọ̀dọ́ mo ti ní àlejò pàtàkì níkàlẹ̀ tí wọ́n bá mi lálejò lójúléṣe wa radio Sport FM 91.9 Yorùbá bọ̀ wọ́n ní ẹnu ọlọ́fà láti gbọ́ pé mo ta o ẹ dákun kí lorúkọ yín o. ẹ ṣeun olóòtú orúkọ mi ni Rájí Sikiru Akanni tí gbogbo ayé mọ̀ sí Sikiru Amigo. tó òun náà lẹ ti gbọ́rúkọ wọn yìí bàbá wa Alagba Rájí Sikiru Akanni tẹ́mẹ̀ àti yín tá a jọ mọ̀ sí Sikiru Amigo àwọn náà ni wọ́n bá alálejò lójúléṣe wa radio Sport FM ẹ dákun a ti ń gbọ́ awuyewuye tó bá di ọjọ́ 4 nínú oṣù kẹfà wípé ìbò kan yóò wáyé èyí tí yóò jẹ́ ìbò láàrin àwọn ọmọ Yorùbá a sì gbọ́ wípé àpótí tẹ́ gbé òun náà ni àpótí fún ètò àṣà àti ìṣàkóso àwọn ọ̀dọ́ kí ni tẹ́ ẹ rí tó fi jẹ́ pé ààyè tó wù yí gan lélẹ́yìí. ẹ ṣeun púpọ̀ olóòtú ẹ kú ètò mo fàsìkò yìí kí àwọn bàbá wa sílé àtàwọn ìyá wa sílé àtàwọn elétò ìdìbò náà pé ibi tí wọ́n bá ṣẹ́dé ibi ó sì kù sí Ọlọ́run bá yanjú ẹ̀. àmín. tí ó ṣẹlẹ̀ ni pé ó wù mí láti díje fún ipò àṣà àti ìṣàkóso Yorùbá àwọn ọ̀dọ́ Yorùbá ní Togo torí pé àwa tá a jẹ́ Yorùbá ó dàbí ẹni pé a múra sí ètò àti kó Yorùbá jọ especially àti kó àwọn ọ̀dọ́ jọ ọ̀dọ́ lọ́kùnrin ọ̀dọ́ lóbìnrin ọlá pé èmi náà sì wà láàrin ọ̀dọ́ ọjọ́ ohun tó àná wàá mú mi pé kí n pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ tukọ̀ Yorùbá lórílẹ̀‐èdè Togo kí n wà láàrin wọn láti jẹ́ pé kí a ṣe àtúnṣe níbẹ̀ yẹn kí a sì mú ìrẹ́pọ̀ tó múnádóko àti ìfẹ́ tó múnádóko sáàrin àwa Yorùbá especially àwa ọ̀dọ́ nílùú Togo àti bí àṣà ṣe ń parẹ́ nílùú Togo ní ọ̀dọ̀ wa lọ́hùn ìlú abínibí wa lọ́hùn gan wọ́n ní àṣà ń parẹ́ àmọ́ àwọn tí wọ́n sì ń jàjà àti gbèrò náà wọ́n sì ń jàjà náà sì ń ṣeéṣe fún wọn tiwa náà ṣeéṣe ń bì. àmín. a lo agbára wa tí àwọn bàbá wa lọ́hùn àtàwọn elétò ìdìbò àwọn tí wọ́n wà ní kíá kí wọ́n dìbò tí wọ́n bá dìbò fún wa tá a bá wọlé ní lérí àmọ́ Ọlọ́run ó bá wa ṣe tí ó sì já síbi tó dáa pẹ̀lú ògo t'Ọlọ́run. bàbá wa Alagba Sikiru Akanni Rájí Amigo ẹ fi ń dá wa lójú pé ẹ ń fẹ́ ìlọsíwájú àwọn ọ̀dọ́ àti pé àṣà wa ọ̀dọ́ nílùú Togo yìí bó ti ń jàjò rẹ̀ yìí ó ń kù díẹ̀ káàtó ṣùgbọ́n Yorùbá bọ̀ wọ́n ní tí èèyàn bá fẹ́ dáṣọ fún yàn tọrùn rẹ̀ lákọ̀ọ́wò ǹjẹ́ kí ni wọ́n tẹ́ ẹ lè sọ fún wa tó lè fi dá wa lójú pé ó yẹ káwọn bàbá lọ́balọ́ba ó dìbò fún yín kí ni wọ́n tẹ́ ẹ ti ṣe nípa àṣà nílùú Togo àbí nípa àṣàkóso àwọn ọ̀dọ́ nílùú Togo fún àwa Yorùbá nílùú Togo tá a wà yìí àti fún gbogbo ìlú Togo lápapọ̀. ẹ ṣe púpọ̀ nítorí bá jẹ másà á ṣe tí Ọlọ́run bá fún wa ṣe ń bẹ̀ bí wọ́n ti ṣe láti ìwáṣẹ̀ láti ilẹ̀ wá tásà fi jásà àwa náà tọ́sẹ̀sẹ̀ wọn àwa náà sì ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́ á ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ nípa ti àwọn ọ̀dọ́ ìṣàkóso àwọn ọ̀dọ́ mo rò pé mo ní púpọ̀ tí ń sọ bẹ́ẹ̀ mo ṣe díẹ̀ ń bẹ torí mo jẹ bàbá ẹgbẹ́ fún ẹgbẹ́ mo jẹ alága fẹ́gbẹ́ àwọn ọ̀dọ́ nílòmẹ̀ tó pọ̀ mo sì jẹ president fún ẹgbẹ́ bọ́ọ̀lù
ní Togo ń bí náà. ní gbogbo Togo lápapọ̀. ní Lomembi. ní Lomembi gbogbo Togo nù. ní Lomembi torí pé nígbà náà lọ́hùn ẹgbẹ́ méjì ló wà tó jẹ́ ẹgbẹ́ Yorùbá. èmi jẹ́ president fún kan. ẹ̀gbọ́n mi kan náà jẹ́ president fún kan. tàkọ́kọ́ yẹn ni shooting star la pè ńgbà náà. president wọn ni Abdulrauf mo rò pé Ṣakí làwọn àmọ́ kí Ọlọ́run kó dẹlẹ̀ fún wọn. àmín ẹ kú làákàyè. ẹgbẹ́ kejì òun ni ẹgbẹ́ tá a máa ń pè ní Majek òun ni májèkó dùn mí tá a gé sí Majek èmi ni president wọn èmi ni mo ń ṣàkóso gbogbo ẹ̀ agbábọ́ọ̀lù ńlọmọ ní agbábọ́ọ̀lù nílùú kan ibikíbi. ìyẹn pé ẹgbẹ́ Yorùbá ti wà báyìí tẹ́lẹ̀. bẹ́ẹ̀ni inú mi dùn. bẹ́ẹ̀ni ẹ ti ń ṣàkóso ìgbọ́jọ́ ti pẹ́. ọlá pé bóyá àlépa àlá látìlẹ́yìn àbí àwọn èèyàn fọkàn sí. àmọ́ bó ṣe dé yìí nísìn torí ó dé ni àsìkò wa ni a sì ṣe tábà ṣe ń bẹ̀ a tún gbé àwọn nǹkan bẹ́ẹ̀ dìde a jẹ́ pé káwọn ọ̀dọ́ mọ́ra wọn kí wọ́n máa ríra wọn kí wọ́n ní àjọṣepọ̀ tó dán mọ́rán. tí àlejò gan bá rí wọn àwọn Yorùbá yìí wọ́n ṣọ̀kan ọ̀kan ni wọ́n báyìí wọn ò ní máa wá ọ̀rọ̀ wa láwọ̀ ẹ̀yìn mọ́ lérí pé ìlú tá a wà gan àwọn tí wọ́n ń ṣàkóso olùtí wọ́n ń darí ìlú wọn mọ̀ pé community kan wà tí ń jẹ́ Yorùbá. ó ti ń bá fẹ́ fi ọgbọ́n ọmọdé mi wò bí ẹni pé àwa náà ni community àkọ́kọ́ tó kọ́kọ́ dé Lomé nínú gbogbo community ti Togo ń bí. tá a bá wò dáadáa àwa ni àmọ́ kò tó yẹ ká wà òun kọ́ la wà yìí. mo tiẹ̀ tún wá gbọ́ bàbá wa Alagba Sikiru Akanni Amigo wọ́n ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan tó jẹ́ ẹ̀yà agbábọ́ọ̀lù kan ní Togo wọ́n ní ẹ tún jẹ́ kan lára àwọn tó ń tukọ̀ ẹgbẹ́ yìí eléyìí tó ṣe ẹgbẹ́ Yorùbá o ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó jẹ́ pé gbogbo ẹ̀yà Togo ló wà nínú ẹ̀ báwo lè tuntun wá jẹ́ tẹ́ fi wà láàrin wọn. tó ṣẹlẹ̀ ni pé èmi fẹ́ràn bọ́ọ̀lù púpọ̀ wọ́n sì ń wo bọ́ọ̀lù ẹ̀yà tẹ́ ń wí yẹn ẹ̀yà àwọn obìnrin ni àwọn ọ̀dọ́bìnrin ni tí wọ́n ń gbá bọ́ọ̀lù ọjọ́ ẹgbẹ́ tí à ń pè ní Amigo. àwọn ẹgbẹ́ yìí ẹgbẹ́ ńlá gan ní Togo tí wọ́n ti lọ gbá bọ́ọ̀lù ní Nàìjíríà ní Benin wọ́n tẹ̀sí lọ lóyìnbó. bẹ́ẹ̀ni àìmọye àwọn ọmọ wa wọ́n ti tóbi 4-5 tí wọ́n ti wà lóyún bọ̀ báyìí nínú Amigo yìí. láwọn ọmọ Yorùbá. ní àwọn ọmọ. àwọn ọmọ tó ń gbá bọ́ọ̀lù fún wọn ṣé àwọn ọmọ Yorùbá náà ń bẹ́nu wọn. àwọn Yorùbá ń bẹ́nu wọn ẹ mọ̀ kó oríire bá mi. ọmọ mi gan bẹ́nu wọn. láwọn Yorùbá mi ti Ṣakí Pàpó wọn bẹ́nu wọn. wọn bẹ́nu wọn torí ìkìlọ̀fà tí mo fi darapọ̀ mọ́ wọn ni pé ìgbà tí ọ̀gá wa gangan tó jẹ́ pírẹ́sidẹ̀ntì ẹgbẹ́ wa ọlọ́pàá ní kọ́ńlẹ̀ ní Olúbodè ni àmọ́ èmi rẹ̀ àtijọ́ ṣiṣẹ́ láti bí 30 ọdún sẹ́yìn tá a ti jọ ṣiṣẹ́ nípa Olúbodè dé àbí ẹrù dé nǹkan kan ó dẹ̀ mọ̀ mí dáadáa wọ́n á máa sọ fáwọn èèyàn rẹ̀ pé lábẹ́tẹ̀ torí mi máa súnmọ́ wọn mo máa wọ́ bọ́ mi ò sínú wọn gbà náà bàbá yìí tóun bá máa fi ṣe adviser wọn. ìyẹn olùdámọ̀ràn. fún òun yọ̀ọ́ mọ̀ dáa báwọn yòókù náà ṣe fọwọ́ sí pé nígbà tó jẹ́ pé wọ́n president ó dọ́ńtọ̀ ń mọ̀ ó sì máa ń tó lè ṣe àwọn fọwọ́ sí bí wọ́n ṣe mú mi wọ inú ẹgbẹ́ náà wọ́n fi mi jẹ adviser fún president àti gbogbo ẹgbẹ́ nǹkan mo rò pé jọ́nà lọ sí hotel Concord ibẹ̀ láti ṣe gbogbo nǹkan tí gbogbo ẹ̀ fi ní ìyànjú kò jẹ́ n tó mú mi wọnú ẹgbẹ́ yẹn nù ẹgbẹ́ yẹn dẹ̀ ní àti ń lọ champion ti tó sí ẹ̀mẹ́rin báyìí fún Togo ní last year a lọ sí Abidjan a lọ gbá bọ́ọ̀lù ipò kẹta la mú a gba médaille de bronze àmì ẹ̀yẹ tá a gbà bọ̀ nìyẹn donc ọdún àwa náà la tún gba champion lọ́wọ́lọ́wọ́ báyìí àmúra àti lọ sí torí tí CAF gbé jáde ni pé Nàìjíríà láti gbá bọ́ọ̀lù yẹn donc àmúra ó di inú ìparí August ni a bọ̀ sí Nàìjíríà fún bọ́ọ̀lù yẹn. tó gbogbo ẹ̀yin lọ́balọ́ba gbogbo ẹ̀yin lóyè gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú tí ẹ jẹ́ ọmọ Yorùbá tẹ́ ẹ fẹ́ dìbò fún ìbò tó ń bọ̀ lọ́jọ́ 4 inú oṣù kẹfà yìí ṣé mo tún lè ròyìn kọjá ohun tí bàbá wa Amigo Sikiru Raji tí wọ́n ń ròyìn yìí eléyìí ti kọjá wípé àárẹ̀ ẹ̀yà Yorùbá nìkan ló ti ń ṣe àkóso fáwọn ọ̀dọ́ ọgbọ́n wọn òye wọn làákàyè wọn tí wọ́n fi ń tukọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin tó mókè jùlọ nílùú Togo tá a mọ̀ sí Amigo
ní wọn náà wọn tún fẹ́ lò láàrin àwọn ọmọ Yorùbá láti kó ọmọ Yorùbá lóbìnrin jọ láti kó ọmọ Yorùbá lọ́kùnrin jọ láti lè jẹ́ kí ọjọ́ iwájú wa kó lè dùn kó lè dà. ẹ jẹ́ ká máa gbọ́ ká máa sọ fún yín àwọn ọ̀dọ́ lánàjọ́ ọ̀la gbogbo ẹ̀yin lọ́balọ́ba láti lòmẹ̀ tá a wà yìí délù sẹ́kásẹ́ ẹ dákun ẹ má ta ìbò yín lọ́fà ẹ má sọ ìbò yín nù. Alagba Raji Sikiru Lai Àkànmú tá a mọ̀ sí Sikiru Amigo òun ló yẹ nípò táwa tó a sọ nípa àṣà ni ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ni wọ́n ti dúró fún gẹ́gẹ́ bí aṣíwájú nílẹ̀ yìí tí wọ́n sì tukọ̀ rẹ̀ dáadáa wọ́n sì kì í fi àṣà Yorùbá wọn kì í fi ṣeré láwùjọ. ẹ jẹ́ ká wá dákun o ká pàwọ́pọ̀ torí ipò tí wọ́n wà láàrin àwọn ọ̀dọ́ ipò ńlá ni àwọn náà tún wá fẹnu ara wọn sọ ohun tí wọ́n ti ṣe ohun tí wọ́n ṣe yìí tí wọ́n fẹnu ara wọn sọ yìí ohun tá a náà tọpinpin tá a tẹ̀ tá a rí ni ẹ̀yin náà kú mọ́ ambassadọ Eletiọfẹ tí n bá tọpinpin nǹkan wọn ò ní gbé sórí àtẹ́gùn ohun tí mo tọpinpin tí mo rí lọ́jọ́ kémi náà ní fọkànbalẹ̀ pé bó ṣe jẹ́ ni wọ́n ń sọ ọ̀hún nígbà tí olórí agbábọ́ọ̀lù Amigo àwọn obìnrin Togo tí wọ́n ń gbégbá orókè ní Togo tí wọ́n sì jẹ́ pé àwọn náà ni wọ́n ń ṣojú Togo níbi agbábọ́ọ̀lù Togo ní gbogbo àgbáyé tí wọ́n tún wá jẹ́ olùdámọ̀ràn fún ẹgbẹ́ yìí tẹ́gbẹ́ yìí sì ń lo òkè ẹ dákun ọmọ wa ló wà ń bẹ̀ yìí o ẹ má jà ta wọ́n dànù ẹ wá wọ́n gbìyànjú wọn nú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Amigo yìí àwọn ọmọ wa Yorùbá tí wọ́n mọ bọ́ọ̀lù gbá wọ́n fún wọn láàyè kí wọ́n wọnú ẹ̀ wọ́n dárúkọ wọn náà ọmọ Ṣakí bẹ́ẹ̀ ọmọ Ìpàpọ̀ bẹ́ẹ̀ ọmọ Èjìgbò bẹ́ẹ̀ wọn náà ọmọ tí wọ́n gò tiẹ̀ wá gbẹ̀yìn mo ní ẹni tó fẹ́ daṣọ fún yàn tọrùn ẹ̀ lákọ̀ọ́wọ́ ẹni tí wọ́n sọ fún wa pé àwọn dúró fún àṣà àti ìṣàkóso àwọn ọ̀dọ́ àwọn ọmọ tóun náà bí fúnra rẹ̀ ó fi wọ́n sáàyè ibi tí wọ́n ti máa ga láàrin àwọn ọ̀dọ́ ni mo sọ pé àwọn ni wọ́n yẹ lóyè gbogbo ẹ̀yin lọ́balọ́ba ẹ jẹ́ àjọ fojú àgbà wò ó ta ló yẹ lóyè Sikiru Amigo ìlú ló yẹ lóyè o kí ni tẹ́ ẹ tún fẹ́ sọ fáwọn èèyàn kó tó pé a kà sí ètò yìí ńlẹ̀. ẹ ṣeun mo rọ gbogbo àwa tí à ń díje fún gbogbo ipò ní oríṣiríṣi lórí ètò ìṣọ̀kan Yorùbá tí Ọlọ́run tẹ́ ti bá wa tò náà ìbò náà yóò lọ ní ìrọ̀wọ́ rẹ̀ sí kálukú òǹkà Ọlọ́run fún kálukú ṣàyẹ ká sowọ́pọ̀ ká fìfẹ́ sí kìíní ká má ṣe ń ṣe pé kí ló kàn mí bẹ́ẹ̀ ká má ṣe bá wọn torí pé kíni àwa tá a jẹ́ ọ̀dọ́ àwa là ń bẹ láàrin a ṣiṣẹ́ àwọn tí ń bọ̀ lẹ́yìn ọ̀wà bá a ṣiṣẹ́ àwọn ẹni tó wà lókè náà wọ́n mọ̀ pé iṣẹ́ táwọn máa yìí ń ṣe ó ti bá ṣe bẹ́ẹ̀ wọ́n ó tún máa ní òní jẹ́ kórúkọ tí wọn náà parẹ́. bẹ́ẹ̀ ni torí náà mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Radio Sport FM fún àǹfààní tẹ́ fún mi láti báyìí dúnàdúnà lórí ọ̀rọ̀ ìbò yìí mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín iléeṣẹ́ náà ní túká nǹkan kan sì ní sẹ́yìn náà. àmín. Ọlọ́run lọ́ba tí bá ẹ̀dá tó nǹkan yóò bá wa tó. àmín. ojú òní tì wá. àmín. ojú òní ti àwọn bàbá wa tí wọ́n gbétò yìí kalẹ̀. àmín. ojú òní ti àwọn ọkọ̀ tí wọ́n wà lórí oríṣiríṣi tí wọ́n ń ṣètò kínní ikọ̀ amúṣẹ́yá ni ikọ̀ ètò ìdìbò ni ikọ̀ májèó bàjẹ́ ni gbogbo wọn pátá mo kí wọn kú iṣẹ́ ó tiẹ̀ jẹ́ pé fìdíhẹ náà ń bẹ kí ni à ń pè ń fìdíhẹ tó bá ti yá nísìn àwọn kò ń bẹ àwọn bọ̀ bẹ́ẹ̀. àmọ́ iṣẹ́ tí wọ́n sì ń ṣe tó fi wà ń bẹ̀ náà iṣẹ́ gidi ni. A sì gbọ́dọ̀ dà wọ́n nù torí pé kí ni àwọn náà láàmú tọ̀ bàbá nǹkan báyìí la mọ̀ rí yóò máa fẹ́ sókun dé wọ́n tọ́ aṣọ náà àwọn fìdíhẹ nu wọ́n mọ̀ ẹ̀dọ̀ wọ́n mọ̀ òróró n ti bẹnu sẹ́nà torí náà àwọn náà wọ́n tún máa tọ́ aṣọ náà kí wọ́n má fi wálé. àmín. tó òun náà lẹ ti gbọ́ wọn o kékulé wọ́n gbọ́ kó sọ fún toko kí àdánwò gbọ́ kóró fóbẹ̀ wípé Alagba Raji Sikiru Lai Àkànmú tí a mọ̀ sí Sikiru Amigo ló yẹ lóye o àṣà àti ìṣàkóso àwọn ọ̀dọ́ òun rèé o ẹ dìbò fún un.